bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ẹ jẹ́rìí fẹ́ni tó yẹ kẹ́ ẹ jẹ́rìí fún, ọmọ ìyá yín, ọmọ bàbá yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ẹni tẹ́ ẹ jọ ń ṣòwò, ẹni ẹ jọ ń wọlé wọ̀de, ẹlòmíì ní mùsùlùmí lọ́rẹ̀ẹ́, ẹlòmíì lólóòṣà lọ́rẹ̀ẹ́, ẹlọ́lọ́nkan lẹ́jọ́ ń sìn, èmi ọba yín jà sí. àní ọ̀sọ̀rọ̀ Jésù fún wa. tó ń bá wọn lọ jẹun eégún tẹ́gún dé tíwọ́ náà di abégún dé, tó lóró dé, tó ń bá wọn jẹ ní orò, tí iléyá náà tún dé, tó tún tẹ gẹ́gẹ́ sí àyà sí àgbò. sẹ́sẹ́ inú kọ́ máa jẹjẹkújẹ wúrúwúrú tó ń jẹ kiri yìí o, ṣùgbọ́n kọ́ ọmọ wàá jẹ́rìí fún wọn, wàá jẹ̀bi ẹ̀ jẹ́ o, ọ jẹ̀bi ẹ̀ jẹ́ o, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ o, bí má gbẹ̀sìn wá bí Jésù ìṣẹ̀sìn o, Jésù ìṣẹ̀sìn o. kí ni ìkọ́ra wọn ni o? èmi ọ sọ fún wọn kan lè gbọ́ nípa Jésù. tí wọ́n bá gbọ́ nípa Jésù, wọ́n bá gbàgbọ́, ẹni bá wá gbàgbọ́ yóò ké pe orúkọ Olúwa. tó bá ké pe orúkọ Olúwa, kí ni ìsìnkọ́tò rẹ̀? a ó gbàlà. ẹ ti rí pàtàkì ẹ̀ báyìí.